àti afẹ́yanjú lẹ́nu. nínú àwọn ọ̀rọ̀ kan táwọn bàbá fẹ́ yanjú fún wa lédìí. Òun náà ni fídíò kan tó jáde. Òun ni fídíò kan tó jáde ní bí ọjọ́ méjì sẹ́yìn. ní bí ọjọ́ méjì sẹ́yìn. àwọn yẹn wá ń pè mí. àwọn ń tàn bàbá wa. wọ́n tó kọ́kọ́ pè mí ní Khalifa Sheikh Abdulsalam Akọ́sílẹ̀. ẹ̀tọ́ kọ́pẹ́ àwọn bàbá wa ó ní bàbá Khalifa Sheikh Abdulsalam Akọ́sílẹ̀. Adamallahu dawlatahu. Adamallahu dawlatahu. Àmín. Wa tawallallahu umrahu. ọlọ́mọsá ṣàlékún ẹ̀mí gígùn fún wọn. Wa afasahu Allahu wa ra'ahu. ọlọ́mọsá bá ṣàlékún ìṣọ́ àtààbò fún wọn. wọ́n pè mí wọ́n sọ fún mi pé àwọn gbọ́ pé àmọ́ wa kan ṣe fídíò. wọ́n pè àwọn bàbá wọn sọ pé àwọn gbọ́ pé àwọn ọmọ kan ṣe fídíò. wọ́n sì sọ̀rọ̀ oríṣiríṣi ń bẹ. wọ́n sì sọ̀rọ̀ lóríṣiríṣi ń bẹ. Mẹ́fọ̀radé. ọ̀rọ̀ Mẹ́fọ̀radé. Adamallahu dawlatahu. Adamallahu dawlatahu wa hafizahullahu Wa ra'ahu. wa ra'ahu. Wa tawallallahu umrahu. ọlọ́mọba ṣàlékún ẹ̀mí gígùn fún wọn. òun náà pè mí. àwọn náà pe àwọn bàbá wa. the same thing yóò sọ ọ̀rọ̀ yìí. àwọn náà sọ the same thing. àwọn ẹlòmíràn tún pè mí. àwọn ẹlòmíràn tún pe àwọn bàbá wa. yàtọ̀ sí àwọn méjèèjì yìí. yàtọ̀ sáwọn méjì táwọn bàbá dárúkọ yìí. wọ́n á búra fún wọn pé mi ò mọ̀ nípa fídíò yẹn. àwọn bàbá wa búra fún wọn pé àwọn ò mọ̀ nípa fídíò yẹn o. àwọn méjèèjì ni mo búra fún. wọ́n ní àwọn méjì làwọn búra fún. pàápàá jùlọ Sheikh Mẹ́fọ̀radé. pàápàá jùlọ Sheikh Mẹ́fọ̀radé. ẹ̀sìn wọn tún wá ń búra yẹn sínú social media gbogbo àgbáyé báyìí pé wallahi tallahi billahi la ilaha illa mi ò máa ń pa bí fídíò yẹn ti jáde. bàbá wa làwọn tún wá ń búra lójú gbogbo àgbáyé lẹ́ni pé àwọn ò mọ̀ nípa bí fídíò yẹn ṣe jáde o. ewu tí gbogbo ayé bá mọ̀yàn mọ̀. àmọ́ ewu tí gbogbo ayé bá mọ̀yàn mọ̀. tẹ́nìkan bá gbé ewu yẹn wọ̀. tẹ́nìkan bá gbé ewu yẹn wọ̀. tó ń lọ. àwọn yóò ní àwọn náà ẹni yẹn ní. ẹni yẹn ló ń lọ yẹn. ẹni yẹn ló ń lọ yẹn. wọ́n bá rí i pé àkẹ́yìnsí ẹ̀ ni wọ́n rí. tó ẹgbẹ́ àkẹ́yìnsí rẹ̀ ni wọ́n rí. wọ́n lè ní yẹn ló ń lọ yẹn. wọ́n ní ẹni yẹn ló ń lọ yẹn. ẹni tó bá lóun ló ń lọ yẹn. ẹni tó bá lóun ló ń lọ yẹn. kò ṣe wá jẹ̀bi ni. ṣé wá jẹ̀bi ni. kò sí ẹ̀wù ẹni tí wọ́n mọ̀ ló wà lọ́rùn. torí wípé ẹ̀wù ẹni tí wọ́n mọ̀ ló wà lọ́rùn ẹ̀ àkẹ́yìnsí rẹ̀ náà sì rí. a lè torí àwọn kan ó ti máa sọ̀sọ̀kúsọ sí wa. torí àwọn kan ó ti máa sọ̀sọ̀kúsọ sí wa. àwọn tí wọ́n bá sọ̀sọ̀kúsọ yẹn. àwọn náà sọ̀sọ̀kúsọ yẹn. wọ́n láwọn jẹ̀bi. wọn ò jẹ̀bi. àwọn òde ń dáyàn lẹ́bi tiwa. àwọn òsì kì í dáyàn lẹ́bi tiwa. a máa fẹ́ ẹjọ́ lẹ̀ fún ọba tó mẹjọ dá. a máa ń fi ẹjọ́ lẹ̀ fún ọba tó mẹjọ dá ni. kó dájọ́. so a tún máa sọ pé mọ́tún dá wọn lẹ́bi o. a tún máa sọ pé mọ́tún dá wọn lẹ́bi o. ọ̀rọ̀ náà ń gbà tí mo gbọ́. ọ̀rọ̀ náà nígbà táwọn bàbá wa gbọ́. mo tún búra wallahi tallahi billahi la ilaha illa mi ò mọ̀ nípa bí fídíò ṣe jáde. bàbá wa náà fi Ọlọ́run búra páwọn mọ̀ nípa bí fídíò náà ṣe jáde. mo wá pe àwọn ọmọ. Ọlọ́run wá pe àwa ọmọ. pé mo gbọ́rọ̀ báyìí báyìí kí ló ṣẹlẹ̀. mo gbọ́rọ̀ báyìí kí ló ṣẹlẹ̀. wọ́n á ní lóòótọ́ ni pé àwọn làwọn ṣe fídíò. àwọn ní lóòótọ́ àwọn làwọn ṣe fídíò. kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ṣe fídíò. kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ṣe fídíò. àwa sọ. wàá sọ. gbàtà wa sọ. gbàtọ́ sọ. wọ́n á wò pé ọ̀rọ̀ yìí nítorí ṣẹlẹ̀ tẹ́ fi ṣe fídíò yìí àti fídíò tẹ́ ṣe yìí. nítorí ṣẹlẹ̀ tẹ́ fi ṣe fídíò yìí àti fídíò tẹ́ ṣe yìí. àtàwọn ọ̀rọ̀ tán lẹ sọ yìí. àtàwọn ọ̀rọ̀ tán lẹ sọ yìí. ìdájọ́ Musa àti Haruna la máa fún. ìdájọ́ Musa àti Haruna la máa fún. nítorí ṣẹlẹ̀ láàrin Musa àti Haruna. nítorí ṣẹlẹ̀ láàrin Musa àti Haruna. la máa fún ìdájọ́ yẹn. la máa fún ìdájọ́ yẹn la máa fún. ìgbà tí Musa lọ gba òfin lọ́dọ̀ Ọlọ́run.
ìgbà tí Musa lọ gba òfin lọ́dọ̀ Ọlọ́run. ìgbà tí èdè. ìgbà tí èdè. Musa fi Haruna sọ wọn. ìyẹn ní ṣe bẹ́ẹ̀ mà ṣe. yes. wọ́n ní ẹni tó jìn sí kòtò. wọ́n lẹ́yìn tó jìn sí kòtò. ó kọ́ ara yòókù lọ́gbọ́n. ṣé ò kọ́ wa lẹ́kọ̀ọ́ gan. púpọ̀ gan. tẹ́ bá wo ìgbà tí Musa lọ sọ́dọ̀ Ọlọ́run tó sọ ni pé kí Haruna mú lè dé kó òun fi Haruna ṣe àlífà òun kó bá mójútó lé. ìgbà tí Musa lọ sọ́dọ̀ Ọlọ́run ó wá ní òun fi Haruna ṣe àlífà òun kó bó mójútó lé. ó lọ tán báyìí. ni Musa Samiri ìbàdí ló bá gbé lọ. ilé bá dàrú. máa Haruna lọ́wọ́. Musa Samiri yìí bá gbé agbódóńkó màálù dìde. níbẹ̀ ni ṣé Ibrahim fi sọ pé wà á mìtú. fallahu khalifati. wà á mìtú aliwaladu bari wa khalifati badala. olófa tí mo ránṣẹ́ Ibrahim sọ pé tọ̀ táwọn bá wọ yàrá o tọ̀ ọmọ alálùbáríkà òun ni ó mọ jẹ́ khalifa wọn lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ti kọ́ ń já lífà tọ́ Ọlọ́run ni mo ránṣẹ́ Ibrahim fi ṣe khalifa wọn. ẹ̀kọ́ tó wà ń bẹ̀ nìyẹn. nítorí pé wọ́n ti rí i pé Musa tó fi Haruna sọ́lé ilé dàrú mọ́ lọ́wọ́. ìyẹn ni ètò sí Ibrahim ò lè dàrú láíláí. òun ló fà tó fi jẹ́ pé ètò sí Ibrahim ò lè dàrú láíláí. gbogbo ẹni tó bá ń lọ káwọ́là lọ́dọọdún. ẹ fi èsì tí mo fẹ́ sọ yìí. ọ̀rọ̀ wa fẹ́ sọ yìí. ẹ lè rí n tó kéré bí ọmọ náà gún tí wọ́n fi kún ètò sí Ibrahim ní mólídì. ẹ lè rí nǹkan tó kéré bí ọmọ náà gún tí wọ́n fi kún ètò sí Ibrahim níbi mólídì. ẹ lè rí n tó kéré bí ọmọ náà gún tí wọ́n yọ kúrò nínú ètò sí Ibrahim tó gbé kalẹ̀. ẹ lè rí n tó kéré bí ọmọ náà gún tí wọ́n yọ kúrò nínú ètò sí Ibrahim tí Ibrahim fi kalẹ̀. bó ṣe wà ló wà. bó ti wà ló wà. àgbọ̀wọ̀ lọ fún. àgbọ̀wọ̀ lọ fún. a sì yé lọ. abẹ́ẹ̀rí àgbọ̀wọ̀ lọ fún. a sì yé lọ. yàtọ̀ sáwọn kọ̀ọ̀kan tí wọ́n gbé ọ̀hún. kán ní àwa tá à ń lọ àgbọ̀wọ̀ lọ fún. a sì dákun lọ lọ́dọọdún. ẹ dákun ta la ń wá lọ yìí. yes. Ọlọ́run là ń wá lọ. Ọlọ́run tó jẹ́ àrólé ṣé Ibrahim ó là ń wá lọ. báyìí ṣe máa lọ nù. nìyẹn ká yí òfin dàlùkìámọ̀. so ìdájọ́ Musa àti Haruna láwa fún ìṣẹ̀lẹ̀ yẹn. ìdájọ́ Musa àti Haruna náà fún ìṣẹ̀lẹ̀ yẹn. ìgbà tí ilé dàrú mọ́ Haruna lọ́wọ́. ìgbà tí Musa máa dé. nígbà Musa máa dé. torí tó ṣẹlẹ̀. ó ti gbàgbé pé Haruna ẹ̀gbọ́n òun ni. ó ti gbàgbé pé ẹ̀gbọ́n òun la Haruna. owó orí ẹ̀ ń wọ̀ ni. ó mú ó fa irun orí ẹ̀ ń wọ̀ kì í ni. ìgbà táwọn ọmọ rí tó ṣẹlẹ̀. pẹ̀lú àwọn tí wọ́n lọ bí tí wọ́n lọ. nítorí pé lójú ọ̀nà tẹ̀ríkà Tìjàníyà. ṣó Tìjàní radiyallahu anhu. alófin tó pọ̀. pẹ̀tí mẹ́rin bẹ̀ ní agbára. àmọ́ mẹ́rin kan bẹ̀ ó ní agbára gan téèyàn gbọ́dọ̀ kọlù. tẹ́ bá ti kọlù. ó máa ní iṣu pẹ̀lú ṣó Tìjàní. wàá tọwọ́ gbà ní. wàláì wàá tún ọwọ́ gbà ní. ó bá ti lè kọlù kan nínú mẹ́rin tó lágbára yẹn. ó ti ní iṣu ó máa tọwọ́ gbà ní. àkọ́kọ́ ọbẹ̀. tó bá ti gba wíìrìdì Tìjàníyà. tó bá gbá wíìrìdì tẹ̀ríkà ṣó Tìjàní. o gbọ́dọ̀ gba wíìrìdì mi lé. o gbọ́dọ̀ gba ọwọ́ wíìrìdì mi lé èèwọ̀ ni àìgbà Tìjàníyà kankan tó wá gba Kàdíríyà àbí Ṣàzàlíyà àbí Ìdírísíyà àbí kankan. tó bá ti wá lọ gbà. o gbọ́dọ̀ fi sílẹ̀. tó bá ti gba wíìrìdì ṣó Tìjàní o gbọ́dọ̀ fi sílẹ̀ òfin kejì nìyẹn. òfin kẹta. tí ṣéwù sọ. o gbọ́dọ̀ lọ kí wàlíì kan. o gbọ́dọ̀ lọ ziara wàlíì kan. tí è ṣe Tìjàníyà. hayyan wa mayitan. ó ń bẹ láyé ni àbó tí wọ́n yàrá.
o gbọ́dọ̀ lọ ọ̀dọ̀ ẹ̀ nígbà tí ń bẹ láyé. o gbọ́dọ̀ lọ ọ̀dọ̀ rẹ̀ nígbà tí ń bẹ láyé. tó bá kú ibi tí wọ́n ṣe sí o gbọ́dọ̀ débẹ̀. o gbọ́dọ̀ débẹ̀. òfin tẹ̀ríkà Shehu Tijani ni. àlewérédù ka sọ́láàtì. wíìrì dídà gẹ́gẹ́ bí irun ni. àwọn èèyàn tó ń gbọ́ yìí wọ́n máa rò pé irú kí ni à ń sọ yìí. irú àwọn tó wá gbọ́ wọn mọ̀ pé irú kí ni à ń sọ yìí. tí Shehu bá sọ pé èèyàn gbọ́dọ̀ gba wíìrì Tijani kó tún wá gbà mí sí kó gbà mí lé lórí ìsìláàmù náà ṣé ó ṣeé ṣe kí èèyàn jẹ́ mùsùlùmí kó tún máa ṣe kírísítẹ́nì. tí Shehu bá sọ wípé èèyàn gbọ́dọ̀ gba ọwọ́ wíìrì tẹ̀ríkà Shehu Tijani kó wá gbà mí lé lórí bẹ́ẹ̀ ni ṣé ìsìláàmù ó lè gba ìsìláàmù kó tó wá sọ pé at the same time kó tó fẹ́ gba ẹ̀sìn míì lé lórí. ìwọ kan náà ní mọ́sálásí. ìwọ kan náà ní mọ́sálásí. ìwọ kan náà ní ṣẹlẹ̀. ìwọ nìkan náà ní ṣẹlẹ̀. ìwọ ìkan náà tó rí ní lẹ́dì. ṣé mùsùlùmí nìyẹn. ṣé mùsùlùmí nìyẹn. àlùwírídì ka sọlat wàlúwírídì ka islam. o sì gbọ́dọ̀ gba wíìrìdì kó filẹ̀. o sì gbọ́dọ̀ gbọ́wọ́ wíìrìdì kó filẹ̀ láíláí. wọ́n ní Ọlọ́run ṣe wá ní akírun òkú. wọ́n ní Ọlọ́run ṣe wá lákírun kú má ṣe wá lákírun fìrún lẹ̀. àbí. àlùwírídù ka sọlat. o gbọ́dọ̀ wá lọ kí wàlíì kan. o gbọ́dọ̀ wá lọ kí wàlíì kan. tí è ṣe Tìjàníyà. hayyan. ó ń bẹ láyé ni o àbó ti ṣípò padà. ọmọ yìí tán. gbogbo wọn bá ṣe wulẹ̀ kó jẹ́ kódà kó jẹ́ wàlíì ni àmọ́ ò gbọ́dọ̀ débẹ̀ tí ẹ bá ti ṣe tẹ̀ríkà Shehu Tijani. ìyáàna Shehu Tijani. torí pé Shehu Tijani. wa rasul awliya. òun ni ọ̀gá gbogbo àwọn wàlíì Ọlọ́run. kí ni bùkátà rẹ tí Shehu Tijani ò lè gbé tí ò lè gbọ́ tó tún wá lọ síbòmí. bùkátà àwọn ló ń gbé kiri tí Shehu Tijani ò lè gbọ́ tó wá fẹ́ lọ máa fi adé orí Shehu Tijani gbolẹ̀ nìkan. òfin ni gbogbo àwọn àgbààgbà tẹ̀ríkà ló sì mọ̀. ìyẹn ni ìgbà táwọn ọmọ rí pé àwọn tí wọ́n lọ sí ibi tí wọ́n lọ tí wọ́n wò pé níbo lẹ lọ yìí kí ló gbé yín débi. òun ló fa ìgbà tí àwọn ọmọ rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní fún àwọn pé ìwọ lélẹ́yìí kí ló ń ṣẹlẹ̀ yìí níbo lẹ lọ yìí ṣó yẹ kó rí báyìí ṣá. ẹ lè mọ̀ pé ìrònú ọmọdé yàtọ̀ sí ìrònú àgbàlagbà. ẹ sì mọ̀ pé ìrònú àwọn ọmọ kéékèèké ó yàtọ̀ sí ìrònú àgbàlagbà. action ọmọdé yàtọ̀ sí tàgbàlagbà. action ọmọdé ó yàtọ̀ sí tàgbàlagbà. gbàtàn wa wọ́n sọ pé n tó ṣẹlẹ̀ nìyẹn. gbàtàn wọ́n sọ pé n tó ṣẹlẹ̀ nìyẹn. mo lè bá wọn wí. wọ́n sì bá wa wí. ẹ lọ ṣe àtúnṣe ọ̀rọ̀ yẹn. ẹ lọ ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn. mo bá wọn wí. àwọn á sì bá wa wí. bẹ́tì lẹ́yìn tí mo bá wọn wí. lẹ́yìn ìgbà tí bàbá bá wa wí tán. àwa tí a lọ síbẹ̀ yẹn. àwa tá a wá lọ síbẹ̀